àtẹ́lẹwọ́ ẹni nìkan ni kì í tan ni jẹ. ọ̀rẹ́ mi dákun tẹpá mọ́ṣẹ́, ìka tó ń wò yìí ṣó rí i pé wọn ò dọ́gba. má fira rẹ wẹ́nikẹ́ni o. àtẹ́lẹwọ́ la bálà a ò mẹ́ni tó kọ́. ta ni ìbá tún ṣe bí ìṣelédùmarè? Èdùmàrè tó kọlà ọwọ́ ló kọ kádàrá. ó dọjọ́ àbárárọ̀nì tó lè palà ọwọ́ rẹ́ kí wọ́n tó rí kádàrá padà. èé wá ṣe tó o fẹ́ sáré ju kádàrá? kò sí bọ́mọdé rẹ ṣe fẹ́ yára tó, oko ni ó mọ̀ bá kùkùté. àní o bèdùmàrè kó já tọ́ka ọwọ́ ó tọ́ka rẹ síbi ire. kí là ọwọ́ ó lànà rẹ kù ọ́? ọwọ́ la fi ń tún wà rẹ ní í ṣe. bí kan ò bá gbé ọ, dákun mú mi ṣe. bí gúúsù ò bá gbé ọ, pọ̀ òkè rajà kó o rà rí wà. àtọwọ́ ọ̀tún àtòsí méjèèjì là á fi gbọ́mọjó. ọwọ́ rẹ méjèèjì ló fi tẹ́wọ́ gbàre. fọwọ́ pò dọ̀tí kó tó di pé dọ̀tí ó mọ́wọ́ rẹ dẹ̀mùdẹ̀mù. kọ́mọ níwà ní kí gbogbo yín pé ọ̀sẹ̀ ayọ̀.